Kábíyèsí, Ọba Gandhi, Afolabi Olaoye, orúkọ gẹ́gẹ́ kẹta. Bẹ́ ẹ ṣe làmì lákàtó, ẹ mọ̀ pé ẹ tó yí mí di Pastor Adéboye. Lójí ẹkúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀tadétadé nígbà tẹ di ìṣọ̀hún Ogbomoso. Àrólé Ọlọ́run lórí ilẹ̀, làwọn bá jẹ́. Àrólé Ọlọ́run lórí ilẹ̀, làwọn bá jẹ́. Òrìṣà ni wọ́n ẹ máa jiyàn. Látàyè báyẹn. Àlórìṣà ni wọ́n ẹ máa jiyàn. Látàyè báyẹn. Ẹni bá wá ń kó bá lábùkù. Ọmọ ẹran ni o, ọmọ àlè ni wọ́n ẹ wá dìyẹ. Ẹ fura sí. Gbogbo èèyàn tó ń kọ́ bá lábùkù. Ọmọ ẹran ni, ọmọ àlè ni wọ́n ẹ wá dìyẹ. Kábíyèsí, Ọba Gandhi, Afolabi Olaoye, orúkọ gẹ́gẹ́ kẹta. Bẹ́ ẹ ṣe làmì lákàtó, ẹ mọ̀ pé ẹ tó yí mí di Pastor Adéboye. Lójí ẹkúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀tadétadé nígbà tẹ di ìṣọ̀hún Ogbomoso. Ọmọ ọkọ Yorùbá dà o, ojúlówó ọmọ Oòduà o, ẹ̀yin àgbàgbà ẹ jáde o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n olóyè gbogbo ará ìlú àtọ́kọ́ àrẹ́rẹ́ o. Tí mo bá wa sọ, àkànjí tí mo bá sọ̀rọ̀, ẹlẹ́gbẹ́ mọ́. Bẹ́ẹ̀ bá ń wá Adéboyè, àwọn Mùsùlùmí káàkiri ní Ogbomoso tẹ́ ẹ̀ bá rí Kábíyèsí. Ìmọ̀mú ọ̀gbà lè Ogbomoso là ń pè bẹ́ẹ̀. Owó yẹni ló yẹni ẹ máa dojú ayé bolẹ̀. Ẹgbẹ́ àṣàyé jẹjẹ. Ìmọ̀mú pèsè àwọn lọ ilé ẹjọ́. Kí ló fa rádaràda? Èwo ló fa jásijàsí? Ọmọ Yorùbá ẹ jíṣẹ́ ẹ̀sìn ni. Agbẹ́kòkò wọ gbódù ó ń bẹ̀bọ̀. A ò sì wá rọ́hùn ká ó ṣe sí owó tí ò pẹ́ ni tí a fi ń jẹ ní sí ò wáyé ká gbé e sílẹ̀ o. Abiamọ bọ ọmọ ẹ sílẹ̀. Ó pọn ọmọ ajáka. Ajá ń gba Abiamọ. Gbogbo ẹ wo bí ajá sí. Láyé àtijọ́ nígbà ìwáṣẹ̀ o. Ọba alaláṣẹ. Ó sì wá.